Se lo oto ni wipe leyin igba ti obirin yi fe bebi to se se igbeyawo pelu bebi yi to fe loko tan o pada loyun fun bebi o si bimo fun bebi to fe e wa gbo nkan to soro gbagbo nipa itan igbesi aye obirin yi o ti ya e ma ba mi ka lo Mary von Rochamora is ni oruko obirin yi won bi ni orilede Brazil o si je omo odun 31 ti se 39 years old ni odun yi die to ba won oniroyin so nipa itan igbesi aye ara re ni wipe ohun o fi igba kankan lori okunrin ni igbesi aye ohun o so wipe awon okunrin ki denu ife ko ohun koda ti ohun ba nawo fun won ti ohun si ton fi agidi ti ara ohun mo won lorun ijakule pelu ijiya buruku ni ohun ma nba gbade idi si ni yi ti ohun fi wa ni singudi omo odun tadeni ogoji ti se 37 years old ni igba na o so wipe ni igba ti igbesi aye ma da sun ma da ji ma da je ma da mu ma da lo ma da bo su ohun ni igba na to si ti dori gongori emi ohun ni iya ohun ba lo re ba ohun ra bebi kan to duro sansan bi okunrin to si gbe fun ohun wipe ki ohun ma ba sere ki ohun le kuro nipo eni to nda saye o so wipe bi ohun pelu bebi yi se bere sini sere papo sun papo we papo soro papo ni ohun bere sini yo fe bebi yi lati ibe ni ohun ti bere sini gbero wipe abi ki ohun kuku fe bebi yi ni tori wipe bebi yi ma hu iwa to da si ohun ni gbogbo igba ki gbe emi ohun gbona gbogbo nkan ti ohun ba fe lo ma nba ohun fe eyi lo si fa ti awon fi mu ojo igbeyawo ojo igbeyawo ti won mu pada pe ni ojo igbeyawo won lalalu gbegede gbina pepe ye pomo ni ojo na Woda, eni ti o le rin so wipe ki won gbe ohun debe ki ohun lo re foju lo nje ni ojo igbeyawo won fi le pon ti won fona roka won fi agbada deran po ninu ebi won wa ore wa ara adugbo peju sibe biba gbogbo wa la kuku mo wipe biru nkan ko sele ri bayi ba fe sele opolopo eniyan ni ara won yo ma wa so lati mu oju won debe abi bawo ni eniyan yo se gbo wipe enikan fe se igbeyawo pelu bebi ti eni to wa ni adugbo pelu ona jijin oni so wipe ohun fe debe lo re woran oluya foto se nya ohun pelu oko re ni apa otun be ni won nya ohun pelu awon ebi re ni apa osi ti awon eniyan to wa si bi igbeyawo yi si bere si ni gbe nkan medo ti owo do ti oju gborun oke jo si apa otun jo si apa osi so wi pe akasalika ni igba ti awon mi ohun fi okan ro wi pe ara mi riri awon ma ti ri ori olongbo late bawo ni omi eniyan to ni opolo pipe yo se fe bebi ti won a si ma sadura fun wi pe won a jo bi okunrin pelu obirin iru eni be yo si ton ma sami ara man dagba ni isele yi je ki gbogbo eniyan to ba fe pe isele yi ni iro kokko ba mi search fun oruko obirin yi to wa lori video yi na ke le ja mi to ba je wi pe iro wa ninu e mewa ma nsele labi orun airin jena mani airi abuki okere won su oko ati iyawo epo ni ojo igbeyawo yi won si fi oruka sira won lowo koda won ge akara oyinbo ti se cake ni obirin yi ba bere si ni gbe igbe aye loko laya pelu bebi to fe leyin igba ti won se igbeyawo awon mejeji jo lo fun isinmi eyin igbeyawo ti oyinbo pe ni honeymoon ti obirin yi si ton dupe lowo eleda re wipe ohun o ki abamo rara wipe ohun fe bebi yi ni igba ti obirin yi pelu bebi to fe bajo wa ninu ile won jo ma nta mi oge ni opo igba ti obirin yi o si bere si ni jo fun oko re ti won si ma sere bi igba wipe eyan pelu eyan ni won jo nsere kayefi nla lo je leyin osu die ti won se igbeyawo ni igba ti obirin yi fi iroyin so de wipe ohun ti ni oyun fun oko ohun bayi ki awon eniyan ba ohun dupe lowo eleda ohun ki won si gbadura fun ohun wipe ki ohun bimo layo ki ohun ma de ri isoro lojo ikunle nigba to tu awon asiko kan ni obirin yi ba tun fi iroyin so de pe ohun ti lo re si ayewo oyun nini ti oyinbo n pe ni scan ti abo ayewo yi si fi yi ohun wipe ohun o bimo titi osu kejila odun 2022 kin to tesiwaju ejo e ma wo video yi danu e ba mi share e si fi comment yin si isale leyin igba ti e ba te like won dajo ojo ma pe ni igba to di osu kejila odun 2022 ni ojo kan ninu osu yi ni obirin yi ba pe awon dokita wipe ohun ma ti n ro bi ki won ma sare bo lati wa gbebi fun ohun tori wipe asiko ti ohun ma bi mo ti to ni awon dokita ba de ile re ti won si bere si ni gbebi fun ninu yara kan nibe iyalenu nla lo je ni igba ti won gbe omo jade kuro laro obirin yi o si je wipe omo to jo baba re lopolopo ni obirin yi bi omo langidi to je bebi ni obirin yi bi ni o ba di wipe bi obirin yi se n ke
bèbí bí ẹni kẹ ọkọ bẹ́ẹ̀ ló ń kẹ́ bèbí bí ẹni kẹ́ mọ̀ ni bèbí bá di méjì ní ọ̀dọ̀ rẹ̀ tí ó sì ń bá wọn lo ìgbésí ayé gẹ́lẹ́ bí ènìyàn lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ oṣù ni obìnrin yìí bá tún fi ìròyìn sóde wípé òun tán ti ní oyún ẹlẹ́ẹ̀kejì fún ọkọ òun lẹ́yìn àsìkò díẹ̀ sí ìgbà yìí ló tún kéde fáráyé wípé òun ti bímọ láyọ̀ àtàláfíà ni bèbí bá di mẹ́ta ní ọwọ́ rẹ̀ ni ó bá sọ àkọ́bí rẹ̀ lórúkọ tó pè ní Diego tí ó sì sọ ẹlẹ́ẹ̀kejì ní Carol ní ìgbà tí ìròyìn arábìnrin yìí padà dé sí tìgbọ́n àwọn dókítà tí wọ́n jẹ́ ọ̀gá àgbà ní National Institute of Health ni àwọn dókítà onímọ̀ ìjìnlẹ̀ nípa ìṣègùn òyìnbó bá tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ rẹ̀ àwọn dókítà sọ wípé àrùn kan tí kò wọ́pọ̀ tí wọ́n ń pè ní OS sí àpèjá rẹ̀ ń jẹ́ objectum sexuality tí a sì tún lè pè ní objectophilia ni ó ń dààmú obìnrin yìí wọ́n sọ wípé àrùn yìí máa ń jẹyọ ní ìgbà tí ẹnìkan bá ní ìfẹ́ nǹkan tí kò ní ẹ̀mí púpọ̀ jù tí irú ẹni bẹ́ẹ̀ sì bẹ̀rẹ̀ sí ní yọ̀fẹ́ tó sì bẹ̀rẹ̀ sí ní fọ́ fún nǹkan tí kò lẹ́mí rárá tí onítọ̀hún sì padà pa ọkàn rẹ̀ pọ̀ sí ọ̀nà kan wípé òun kúkú fẹ́ ẹni tí kò lè mí lọ sókè mí lọ sílẹ̀ tàbí ní ẹ̀mí lára yìí gẹ́gẹ́ bí ọkọ tàbí ní aya àwọn dókítà ṣàlàyé síwájú sí lórí ọ̀rọ̀ obìnrin yìí wípé kìí ṣe wípé nǹkan kan ń dààmú ọpọlọ ẹni tí àrùn yìí bá ń ṣe ohun tí ó máa ń fà ni wípé nǹkan tí èèyàn bá ti fẹ́ràn láti máa bá ṣeré ni ó máa ń nífẹ̀ẹ́ láti máa súnmọ́ tí wọ́n sì mú àpẹẹrẹ oríṣiríṣi ènìyàn tí àìsàn yìí ti bájà jáde ju gbogbo ẹ̀ lọ ọlọ́run ò ní fi àìsàn tí ò dáa kan ìmí pẹ̀lú yín tọmọtọmọ ní ìgbà tó di ọjọ́ keje oṣù kẹfà tí í ṣe June 6 ọdún 2023 tá a wà yìí ni obìnrin Mary Von Rocha Moraes yìí bá tún fi ìròyìn sóde wípé òun fura wípé ọkọ òun yan àlè mọ́ òun lára nítorí wípé ní àsìkò tí òun wà ní ilé ìwòsàn fún odidi ọjọ́ mẹ́ta ní ìgbà tí òun dé ni wọ́n ṣe òfófó fún òun wípé ẹnìkan tí òun ò fẹ́ dárúkọ rẹ̀ ní ìbálòpọ̀ kò tán pẹ̀lú ọkọ òun ìdí nìyí tí òun sì fi yọ nǹkan ọmọkùnrin alátọwọ́dá ara rẹ̀ kúrò gẹ́gẹ́ bí ìjìyà fún ẹsẹ̀ rẹ̀ bí ẹ̀yin náà bá fẹ́ máa mọ àwọn nǹkan kàyéfì tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáyé tí ẹ sì fẹ́ máa rí àwọn fídíò mi tuntun tó máa jáde láìpẹ́ wò ó yẹ fọ́lò ìgbádùn ló bá dé mídíà kẹ sì kọ́kọ́ tẹ láìkì sórí péjì yìí kẹ tó fọ́lò ẹ̀ ọ̀pẹyẹmí ìsọ̀lá mr gip good impact personality ní orúkọ mi ẹ má dẹ̀ gbàgbé láti ṣe àfídíò yìí.